Allah.
in so bu ya re pe ko papa ku awon ti da fa ko tu ada ke wa pe awon egbe yin ma kule ki wa lasara tu ni be wa egbe ile bi wa ni se e yin ri ko ri bu la la ni ko jo elomi loju toro na ma bi ti se si ye le Allah iya wa pe dure ju pe wa dure ju mo lorun bo so dure ju ti sai pe olorun ju ya mi lo ko wa down ya wa lo tun se hadisi ni mo ka hadiso sahihun sallallahu alaihi wasallam ola yule bi wa ka ko isrelu e wa fun yin ibi apa ya ra wa de sinu na asul hujja wal burhan e jo fri si la wa yi ora mo ntenu ma be awa fo wa si e ko ka ko lo pale ma be odun ma we be kun yi ta lo lo wa yi e le ni be le ko ta so toro lo ti ni wo ma fa ila ma ja pe afa hadisi de kale kan Brother Mukada was buried in the Afare. Oh, go to the Lare. Is it that you are not Muhammad? Allah, I was sent. You have to law to say, sir, you have to call a while a king. To let you know, Nink came in, said you call it a lapilla, Cosa, you are. You have to buy in Elfila, you have paid to raid you. And my lord of Boss, you pay, you have been paying Ballon Soro. Everybody knew Yara, Tiolon, Talo Julawalo. All along, Nick, Cobada, I know. Inu ya wa baje o wa goju oke ya ni olohun o ha omo yin si ba mi nu je bayi olohun je omo yin o po lai afi ko ko bi han le mo allah akbar era ti gbalo to bi gbe ni allah akbar ya wa le gbe wa re gbe gbe wa re gbe aye omo mi o ba ti toro ko ba ti sun e enu pe enu ya re adun si ra ni dagba ko nu aye e elomi be lu e ko di se ko ri kankan gbe se on va faire un peu de temps. Mais je vais faire un peu de temps. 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 Je vais faire un peu on a dit aussi à Pélo, à moi, tu vois, bien, tu vois, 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 alabi la wa omo bade israela te ja won lowo won wa pejo sile oti ni club awon doro awon afa ale bi won ti da bi won ti play aye afa kokan nisin mo ba ni ka omo won ma mark gbe sa aye awon afa kokan nisin won ti pin na fe lomi lataye abara baya yo mu kan ni o be ba si gbe yawo looto o ye ko mu kan tori tan ba lowo re yi oda allah amaduhum sayyuhum sayyul ulama wa amaluhu amalu chabari aso afa le lo mi nwo ki tin be la bere won poro ha da ba ri oro mi la o ye kon tun ko mi la ko tun beri fun ke awon le ya we o ye ka lo mi o do de adua ka pe aki baba wa kaliwa ala wa sala ala wa sala aba ali fan cha jalu kan baba wa ali be ma wole ma rora kala ali ba kelu kala ali fo oro mi la lo de o oye kalo bi ama bo de ko si wo ama kan ko ma yo ina lenu ko ni dulo do na e ma baro alifa o se ngoro de un tori ni ajo elomi ati tin be lara elomi oju toro mi la lo isi wo so afa isi nse si afa e wa ni eyin o ni tambo mi in lo fa be ko polopo awon ti won ja o ko je lana won de be lo ni awon ma oroko ni won oroko ni lu mo Allah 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 e ku ni le afa afa wa Sheikh Adam Shazali hafizahullah wa ra'a e ba wu le dada hafizahullah wa ra'a o ti da fa wa nanu sha Allah o me no ba ro ma fa ti ori baba re lara re awon ma te lo ni da fa e wo jo ti se o sa si li ti lo olorun sa bi osan ijo lo mi ti ku laire ni e ti tanbe tori pe jo ti nbe laye ni inya wo ko afa je ni ki sa fa wa tilka buyutuhum how we are to be my Zolamu. Yes, it's a picture of a car to a pit on Maloni. Hey, Epi Walafa, homeless will be all that I ain't a lap. Hey, Epi Walafa, where is our father alone?
Et on va dire, ma collègue, ça va être un peu. C'est bon, voilà, quoi, t'as fait, hein? Je suis un peu plus fort. Abeni awon kun Olorun benbe Allah awon se wa si lo arakun kan ma wa yo ma ko wa do awa yo ma febo temi na won pe loko yan yin eyan se pe ko bayi ninu oko e gbo Olorun do bi jama Allah awa pari wa si awa soro pelu mamu ni mamu wa pe awa so la gberu mo ni na ala e ma arakun yi ni mo ni mari. Et il y a des gens qui sont là, ils sont là. Ah, ils sont là, ils sont là. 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 Ils sont Oni ya lae koto la America Olorun si kelon o fe awo o wa wale oni company la Abuja a me le wise e fe network ni o wa re ya loko ya ni di cost operation ya wa nsa ji pe ko wale won gbadun ya won ki male pe ko ma down e ma mi fe dola munu. Il y a un service de l'eau, il y a un phone, il y a un surprise phone. Il y a un phone, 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 il y a un. Tu vois là, toi, là, pas, tu vois là, mais je vois là, tu as beaucoup. Là, tu as un pire. Alors, tu as un banisraï, là, on a un peu, tu vois, c'est pas dit. Alors, quand on parle à la tour, il y a un peu de coach, on a un macaroua. On a un peu de faire. Tu vas sur la faire, là, il y a un peu de condamner, il y a un peu de faire. Awon te ri ti won bu ogo awon ti won tu wa lori Facebook un awon ko ni won se won ilori lo se won asi ni mo wa so fun yin nu won si lawon tin be labe re e se ilori ni kan ni omo Japan e fi won ha aye pe won ki safa ruwa ni wa lo ma barka na ko wa lo ma barka na ko wa la yin la nse elomi so wa do ta tori pe ani e ku ndi ogogoro. Je ne sais pas si vous avez un problème. Je ne sais pas si vous avez un problème. Je ne sais pas si vous avez un problème. Je ne sais pas si vous avez un problème. Je ne sais pas si vous avez un problème. Je ne sais pas si vous avez un problème. Je ne sais pas si vous avez un problème. Je ne sais pas si vous avez un problème. Je ne sais pas si vous avez un. Et je me disais, oh ma lori, what if I love you so much? I tell you, my friend, that you will try that to do a bullet. It got you all out that Christmas, you tell them, but Christmas, you must say, Patiwa, but Emma Yaka. And also, for what I said, I will do last, I won't prepare what I'm saying. Can you say, but I want to find you, Pam, who can't what lie? I need to learn you. I prepare my phone. What that means? Money and why I can't. That's okay. Toss a taxi, why I pay. On ya, what kill you? Oh, doctor, oh, dear, talk for me. And you're more hidden up for you back. What I am upon Hindu Lahom? What I am upon Hindu Lahom? Meanwhile, why I have to talk one day. I'll follow you. I'll hide that to where that. Liar,
sokale mo ni aye mu na suka abi kalma ka to se taxi su e pe e jeun kiriro a mo ba di to odun e ma je eh ri mu wa doni eni Christmas yin won tin se ka nabi won de eh mo pe n tabu pa nabi be ori n to ti oda ko kiriro e fun wa e mu na suka wa ninu ara nabi to ni e jeun kiriro a mo ba di to odun e ma je ma pèse, yes, ma tasse à fille, la intan, tu m'as dit, wansé. Moi, c'est Fatouana. Ni on a bien, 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 on I want to teach you the Arabic in State University Bauchi. Ah, Penny, I want to have one banker. I want my mother to have one. When Emma Sok, come on, 18 years ago, or Mima. As of New York, I want to get Takatim. What a prof, what I want to have a Taba program we. I want to be a Kansoro or Sam. Ah, maybe I saw your Katima Medica Okule. Don't ask him, I want to have Balu. Or to our Sunday and Molas of our Lorin Lorinani. Oh, yeah, any calling one badger. What light about Mortana to Salam and Hariri? This is a common Hakiki. Hold on, what I do for you, Costa Rica. I mean, or a toss of me, and you are any calling one badger. Only all I have on my back, and will you go for my Lorin Tabari? You put along Penrose, sure, right? On wa ma do du da ko o ri pe je tun o be re lo to e o bi o ba se se ma la al miskin bi laide bi ba se pe re lo nbe leyin e o ba yi e je te asa la mi ko ni bi wa ti na ba o na de bi ba e pe re lo nbe la re o be doju e ko e wa gbo gbo ti je lo ni to jo ma lo ri e do lo ba ti follow e so ke la mo ti doju e ko le na mo wa ti e bi wa la ye lo ni pe ta la gba o ta won na won ta ru e mo ni je abibu ni Because I found my mother, when you are on me, a shepherd Yahya, a very Jesus Salat, Subhanahu wa Ta'ala. You know, the place I am. Yeah, we are there. If I have a good life, I will be wise. You have a full time. Don't you know, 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 you Oh, I'm pretty long. I'm not any one man. No, my dad, but I'm not one of the other. Hey, you're not going to be done. Allah, if you're down, I'm not going to be done. I'm going to be done. I'm going to be done. Ah, quasi people of Asia, people, market. Adam Allah, Hadim Malayin. Adam Allah, people of Ukraine. I want to hear my ear to do that if you do pay for long. And what's the child people of Sema? In terms of pain. Hey, oh, man, I dig it. Child people, all of Sema, one parapet, you're Sema, I am okay. Child, Adam, I don't say where. Bọ́lá ti ṣe àdámà òun ni ó bí wọn ń dún pé ó ṣe jẹ́ lọ́rí. Wọ́n yọ ta gẹ́gẹ́ nu wọ́n bọ̀ wá yọ ta dàbí. Ibi tí ń lọ́nu nì. Wọ́n ti lọ́dọ̀ àwọn sùnmùrá ẹni pé wọ́n ń tọ̀ wá káàkiri. Máa gbé ẹni ọba kọ̀ọ̀kan kú sọ síbẹ̀ ayé lọ bẹ̀rẹ̀ sí dàrúdà tò ní lọ. Àyàfi sọ wáyé pé mo ti rí nǹkan mi wà lábẹ́ ìlú. Ẹ̀jẹ̀ wá sọ ìlú àdìdàkudà mọ́ wa lọ́wọ́ àwọn máa wò rẹ̀. Asi dakẹ́dakẹ́dakẹ́dakẹ́ ọlọ́run náà ń bínú pé ẹgbọ̀fá gbogbogbò tá ànábì yìí tà bọ́mọ bẹ́ bí wọ̀ sí ọlọ́run pé ǹdé ẹni wọ́n sọ dìdì ní lọ́jà. Bàbá ni wọ́n fi òkú ìyàwó rẹ̀ fún èrè yóò sùn jẹ́ ìrọ́dà àwọn aládùúgbò. Ọjà kí ni wọ́n bá dọ́dọ̀ àwọn ìtumọ̀ra bí ẹ̀bá ẹgbẹ́ lọ ni wọ́n bá jà. Ìwọ́n bá dọ́dọ̀ àwọn mọ̀tíkàsílẹ̀ pọ̀dù bí báyọ̀ pé ṣáà bíbu jẹ́ àkàdá ọlọ́run wọ́n mí tí wọ́n wà pé kò ṣe é gbé ẹnì tó gbowó ẹ̀ lọ́ni
Ẹwà jẹ sọ fún yín bẹ bá wòrán tó bá kúrò lọ́dọ̀ àwọn tó tóbi ẹyin tẹ̀ tó nǹkan wọn bọ̀ wá bá. Ní àwọn àti múra láti mọ́kún bá rí kọ́kàn wá ayé yín bàjẹ́ bọ̀ díẹ̀ díẹ̀ nù. Njọ́ tí balógun bá ti sẹ́ tógun bá ti jẹ balógun ogun tú. Ìlọrin ni wọ́n fẹ́ bájà, ìlọrin ni wọ́n bínú. Bọ́lá ti ṣèlú yìí ni ọ̀tẹ́ wọn lọ́rùn. Àwọn ará wọn dìde ni táwọn ẹjọ́ máa lọrin táwọn ẹjọ́ máa lè. Ọwọ́ ń lò wọn ìwọ rò kó ń lò wọn. Bí ọ̀bá yẹ kọ́ òun jọ́ máa lẹ̀, wọ́n kú àfáà rẹ lójú ẹ kọ́lọ́ mẹ́ta àwọn òbí wọ àfáà rẹ. Ojò kó síbẹ̀ yẹn ọdákẹ́. Wọ́n lè gbé àwọn ọmọ pé wọ́n là fáà wọn. Kí ló rí sọ? Ìdí sọ fún yín ni pé ẹ ṣàkíyèsí èèyàn máa lọrin. Ọ̀nà tẹ bá mọ̀ pé wọ́n gbà bú yẹn ní ẹ sáfẹ́ ebu. Ẹni wọ́n ń pè lórí ọ̀pọ̀lọpọ̀ mẹ́ran ṣe. Àwọn tí wọ́n bí yín ìgbà àyàn. Àwọn tí wọ́n bí yín èmi ògógóró. Àwọn tí wọ́n bí yín èlú jìbìtì. Ẹ padà síbi wọ́n ti bí yín. Bẹ́ẹ̀ bá lọ sọ̀rọ̀ bàbá bàbá yóò jìyà bàbá bàbá. Ẹ sì bẹ́rẹ̀ ń fáwọn tọ́lọ̀ ti fà sókè tí wọ́n gbé owó kọ̀ lórí ìkí kọ́ bá ṣubú torí wọ́n sáré bí wọ́n ti ṣubú ni o. Ẹni bá balẹ̀ bá bọ̀ wá tó lọ gé àfọ́n kíyè bá wa tó gbé sta ẹtú wo tó wí látọ̀dún wò sọ́dún wò. Kọ́lá ní ẹ bá sọ̀rọ̀ lọ́dún ìbá bá di oṣù bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ lóṣù yìí oṣù mẹ́fà lẹ́yìn ìgbà náà wọ́n palàmọ́ pé ìmọ̀rí òtún tó kẹ. Ṣèlú ẹ̀rọ ṣáà fi yí wí pé gbogbo ọjọ́ tóun bá gbọ́ ní màkà lòun máa ń mà pé zada ní ẹ̀lìmọ̀ bí jahanì. Ìyí tí mo máa yí àsálà màkà ní nípa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èyí ṣe fẹ́ pẹ́ lọ́rin ni wọ́n máa wá darí gbogbo ẹ̀ sí. Ibi tá ti mọ̀ pé ìlọrin lọ́sẹ̀ wọn ní ìlú yìí lọ́sẹ̀ wọn. Ẹ̀rọ ara ti pé kínní kan kì í jẹ́ ìlú àfahàn rí jáde ẹ̀. Ibi mo ti wá lọ ní pé lóúnjẹ́ àmú yín láṣeyọrí ni pé ẹsẹ̀ báwọn tẹ́ bí yín ti ṣe. Ẹ ṣàánú àwọn tí wọ́n bí yín. Nínú òbí tó kọ́kọ́ bí wa iná ní Arúgbó Màdínà ti ìlọrin. Àkàdá arọ́pù ká lẹ́tà àbójú ilẹ̀ ìyáhù. Wọ́n bí wọ́n lè dẹ́ ní ìṣàlẹ̀. Ẹ máa yẹ búrò gánà ìdàkà lèkè bára àdúmọ̀ àkìlẹ̀ ọmọ. Fàlẹ́ àtàkùnlélá wọn máa ń fin wálé àtẹ̀lé harí wọn máa. Wọ́n kùnlélá wọn máa káwọ́lá. Àkàdá arọ́pù ká lẹ́tà àbójú ilẹ̀ ìyáhù. Wọ́n bí alìdẹ̀yìn ni ìfẹsánà. Ọlọ́run ní ẹsẹ̀ dáadáa sí ní ẹsẹ̀ dáadáa fáwọn tí wọ́n bí yín kò sí ibì kan tó bí wa jù lọ́rin lọ. Ìlọrin ọ̀hún ni wọ́n ń jà lókun yìí ẹ má wò rẹ̀ balẹ̀ má ara yín. Àwọn ti wà ń front àwọn ẹ̀rẹ́ ti gbé wọn ti confirm ẹ̀. Àbí ijó ọba ṣe rí ikú kalẹ́ táwọn ọmọdé ó tún jẹ́ mẹ́lòkù. Alẹ́ nìkan ni wọ́n ní òun fẹ́ bú mi ọ́n á gírí ọ̀rọ̀ mi. Wọ́n ní ọba àbáka àtọ́lágbọ́rí mò ń bọ̀ wá bẹ́ẹ̀ o tọ́lá fẹ́ lẹ́ pọ̀ ní wọn náà ilẹ̀ ìgbẹ́ni jí máa wí. Àmọ́ èyí máa fi ẹnu mi dákọ́rú àwọn wọn ni yóò tún mọ lálùbáríkà. Torí ẹnu mi ò mọ gbogbo lórí àárín ìtamu ti wí. Wọ́n náà wọ́n sọ̀rọ̀ láyé bí oṣù mẹ́ta. Ọmọ mi kan wá pẹ̀lú àti Amẹ́ríkà àsùnkún náà dáa. Ọmọ ni sheik onínú mi tún lónìí mo bá ẹdúpẹ́ lọ́dọ̀ ọlọ́run fúnlẹ̀ alhamdulillah. Kí ló rí ó ní lágbájá lóhun ó bu yín òun wá kà á ọ wá kóṣù mẹ́ta kọ̀ á rí ibú kò sí sọ bẹ́ẹ̀ kó òun bu àfa àkẹ́lẹ̀ yorùbá kọ́ rí ibú. Wọ́n ní mọ̀ wá retí kí ló fẹ́ wí nípa àfa àdómìnira ṣé mo lu jìbìtì ní òwin ni àbí mo fàdíya. Gbogbo bí ni mo ti máa wí pé ẹni abájọ gbá àyàn yìí kó bọ́ta orí afẹ́fẹ́ la wà ní local gbogbo yìí bọ́ta kí wọ́n máa gbá nípa gbá mi rì àmọ́ ó ṣe pé èsì bẹ́ẹ̀ ọlọ́run gbé tu. Ẹni abájọ pé ọtí mọ abájọ pé ẹni ẹ̀ bọ́ ọ̀tá. Ya ẹnu rẹ̀ fẹ́ torí àájọ ṣe. Èmi ò pé mo mọ́ o, àmọ́ àláyà bíi ti yẹ. Kò sẹ́ni tí onídìí ó kù sí ra. Olùbárẹ̀ Adam Khattau Wakero Khattau Ibn Atawa. Ẹ jẹ́ àṣàánú ìlú yìí. Ìlú tó kọ́kọ́ bí wa tó bí àwọn tí wọ́n bí wa ní. Òun ni wọ́n ń dọ̀tí ni wọ́n ń jalógun yìí. Ajá Ádámù àkọ́ ni wọ́n ń jalógun. Àlájá àgbà àkọ́ ni wọ́n ń jalógun.
Baba agba do mo ko ni won ja logun abalagba ji ko ilori gangan ni won ja logun Allah e lo sori social media gogun afa ton ba gunle yo bayi e pada dari e si lori se be ni wa ri pe asiyori ilori ni momo fa ni mo bi so loda won si mo bi momo fa ti baba ra lui ko lo won la jo ko yi ko la won ni lo ton la dugo yi olo ba je momo fa o subu lai lai amen a ko ba no ba sa mo mo te noga Into a sort of casino. What if Penua, what he said, if I will pull me, Tita pulling the mama of our sort of every close in one. Said I got him to have a reason. And the family put one on it, they all feel on it, they didn't want to want. What he let you know, man. Every young man knew Rooney. Any lawyer, Lord, when we. On va voir, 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 Voilà, c'est ça, voilà, on dit pas, il y a des détails au panneau pour pas faire. Afin, il y a des gens qui ont été en train de se faire. Ah, il y a des gens qui ont été en train de se faire. Ah, il y a des gens qui ont été en train de se faire. Ah, il y a des gens qui ont été en train de Pourquoi pas Ugbeyo jala bi won wa ni o ti lala si aye yin kini o be a ba pe ope kini kan tin record re be a ba wa do re to ni kini kan to paju to pante o ti gbe video kan a ti record re bi won ti gbe yin sa na fe battle yi je olorun wa wa la won ti won ni wi bo pe no ma daju da ko lu olorun sa ma pa re amen ti popo ti popo mo so mo ejo te be pelu mo ni popo yin e tu ka lo kan te emi Oh my God, my dear, my father, my I was the one. I bear back for you, as well. What does it? Allah. You are in a lot of office, a plana for I want to tell you. Moving on down, Emilia, I never asked for talking. What's that? What better? Never would know. People doesn't bear any. Nothing, I said, someone who know it. Oh, really, you are there, think, kind of about Papa. Baba, I get out of us. Oh, one of the bad you read you. Emma, que ça va? On peut soumettre. Mais avant, tu vas voir un pâté, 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 tu vas voir un Mama, I'm going to go to the house. Bertini. What will you do there? Ain't nothing that you're there. Mama, I'm going to go. I'm going to go. Je vais vous dire que la vie est là. Alors, vous avez un coup de fil. Un coup de fil, un coup de fil.
Se bi won ni kilo se ko ye ko down ni so ye ko down ni
Kesin ni kina fila ni ya. O wa nu awon adisi wa nu irinse ta fa ma fi seri wipe be an ba yan na fila lowo. Kawon bi an ba pe abi oko re ba pe o. O fi na fila ale. Ko ba pe ora yan ni, eyan ba kilo to e pe ku be ti wa pe yan. Pipi eni ti wa igbala ni. Oh yeah. Ibe aba suraju, aba suraju bolo wa. Ha ha ha. Wa ta Allah pa, Allah understand. Ha. Ti ya re be ku be o pa ya re o. A ko le yi ti o to yi o ki ro wa pe ma to ka ro ma fi re sa na o. O wa pe ta ni pick up, o pe ma to lo wa re ni Allah akbar, Allah ba so. Ha. O ti ya we le ko esin. Ha. Ninu fikiu.